ẹni mi òun mú mi kiri nínú awo òun mú mi kiri ààrẹ Èkìtì lọ ṣàwó. ṣé àṣà mú ọ dé ibìkan. ó mú mi débi kan ó ti wù àti bàbá mi àbí ní ègbólógún adé. kábíyèsí kò síbi tí òun mi dé ó mú mi lànà Ìyèjà. ọ̀pá mo ṣe wọnú òkú. ọ̀pá mo ṣe ní àtọ́nà yàtọ̀ yín sọ̀nà bàbá bẹ́ẹ̀ ní ṣubú dànù ẹ ti máa wo báyìí nǹkan tí ò ní jẹ́ kẹ́ ẹ máa wo mọ́ kò ní dé báyìí ẹ ti wà nú awo báyìí àwa ní sìnkú yín lójijì àwọn ọmọ yìí ò ní fowó pósí gbà mo ní wọn ní fowó pósí gbà àwa ní bèrè kẹ́kùn yín ní kíákíá bàbá mi mo náà ní bèrè kẹ́kùn yín ní kíákíá lédè ààrẹ lẹ́wà lédè àìmí làbíyè lédè ààrẹ ẹ fẹ́ fi lédì mi lẹ́ ẹ fẹ́ gòkè àgbà ẹni dèrò ẹ̀yìn ẹni jábọ́ ẹ̀ẹ́dàgbáyé o stéètì lẹ́ ń lọ yìí o mo ní ẹ̀ẹ́dàgbáyé bàbá mi mo ní ẹ̀ẹ́dàgbáyé bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ọmọdé tẹ́ fẹ́ràn àlejò tẹ́ fẹ́ràn ọkùnrin tẹ́ fẹ́ràn obìnrin tẹ́ kó wa mọ́ra àwọn tó nílé ayé kó yín mọ́ra yàyà tọ̀ yín sọ̀nà yàyà tọ̀ yín sọ̀nà ẹ̀ ní ṣìṣe nínú ilé yín nílùú yín yẹn bó ti wù kó le tó ń bẹ̀ bó ti wù kó ṣàwo tó ń bẹ̀ ẹ mọ̀ pé mo bá yín wọ bẹ̀ mo mọ bó ṣe ń ṣe ń bẹ̀ kò ní ní yín lára ẹni bá lóun á ṣe yín á ṣe rà ẹ̀ ẹni bá lóun á ṣe yín á ṣe rà ẹ̀ nínú ilé yín ẹ̀ ní dèrò ẹ̀yìn bàbá mi ìtọ́nà àwòrè o Ondo State wọ́n ti sún yín síwájú ẹ̀ẹ́dẹ́ níwájú ẹ̀ ní dèrò ẹ̀yìn ẹ̀ ní dèrò ẹ̀yìn ayé ò ní fi ìyàlé yín lọ́wọ́ wọn ní fún ọ̀pá burúkú wọn ní fi lé yín lọ́wọ́ ọ̀pá òfò wọn ní fi lé yín lọ́wọ́ ọ̀pá ìyà wọn ní fi lé yín lọ́wọ́ ọ̀pá ìṣẹ́ wọn ní fi lé yín lọ́wọ́ atọ́nàrẹ́ atọ́ yín síbi ire atọ́ yín síbi ire atọ́ yín síbi ire ẹ̀ẹ́dẹ́ níwájú ẹ̀ẹ́dẹ́ níwájú ẹ̀ ní dèrò ẹ̀yìn ẹ̀ẹ́dàgbáyé ẹ̀ẹ́dàgbáyé wájú olúwayé owó ló fi jẹ́ ẹ̀ lówó lápò àwọn ọmọ yẹn àyànjú gbogbo ọmọ tí àkàrà bá ti kó wọnú epo ló máa ń kó jáde gbogbo ọmọ tẹ́ fi nú bí àtẹ̀yí tẹ́ fẹ́ nú bí wọ́n ní dòkú mọ́ yín lọ́wọ́ orí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè wúrẹ́ ń ké bẹ́ẹ̀ làgbà ń ké àmàlù tó jẹ́ bàbá wọn bẹ́ẹ̀ náà ń ké níbẹ̀ yọmọjà bàbá mi àtòyìn lọ́wọ́ o kò ní tó yí kò ní yẹ̀ lẹ̀.